Ìgbàgbọ́ Yorùbá o, lètò tó yẹ kí a gbọ́. Ìgbàgbọ́ Yorùbá o, lètò tó yẹ kí a gbọ́. Ètò tó ń sọ nípa àṣà àti ìṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Oòduà ẹ súnmọ́ bí kẹwọ́n gbàlàyé ọ̀rọ̀. Látẹnu Kọ́lá Ọlátúnjí lẹ́ ó ti máa gbọ́. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n kọ́ni lóye ẹ jẹ́ ká máa gbọ́. Kọ́lá Ọlátúnjí lolóòtú ètò ìgbàgbọ́ Yorùbá. Ọmọ wọn lójúde láẹsẹ̀ Ìkírun Àgùnbẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ yan bí lólú. Ọmọ ogun lọ́sàn-án ọmọ olè lóru. Olè tí ń káṣọ kẹrù kọ́ o. Olè tí ń gbóbìnrin ẹni. Bóbìnrin ò ṣe ròdòròdò bí ò lẹ́dàn lọ́rùn wọn ò nífẹ̀ẹ́. Ọmọ ojú ọ̀rọ̀ ò jẹ́sẹ̀ ẹyẹ ó tó mi. Ẹlẹ́gìrì kò jó mi ọba ó tòrò. Ó yá ìgbàgbọ́ Yorùbá o. Ètò tó yẹ kí a gbọ́. Ìgbàgbọ́ Yorùbá o. Ètò tó yẹ kí a gbọ́. Ètò tó ń sọ nípa àṣà àti ìṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Oòduà ẹ súnmọ́ bí kẹwọ́n gbàlàyé ọ̀rọ̀. Látẹnu Kọ́lá Ọlátúnjí lẹ́ ó ti máa gbọ́. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n kọ́ni lóye ẹ jẹ́ ká máa gbọ́. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Ọpẹ́ ni fọ́lọ́run ọba tó ṣẹ̀dá ayé àtọ̀run. Mímọ́ mímọ́ nínú ọlá ńlá, ọba lẹ́yìn àmì paríparí ọlá, ọba lẹ́ni, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Akínyìn o, àjúbà yín fáǹfààní tẹ́ fún wa láti máa fètè lúra wọn lóòrèkóòrè tí ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ sí ń gbọ́ wa. Ààrẹ Dr. Kọ́lá Ọlátúnjí yín náà rèé o. Ìgbàgbọ́ Yorùbá làwọn èèyàn ń pè ní káàkiri orílẹ̀-èdè àgbáyé. Akínyìn o, bó bá jọ̀sán lẹ́yìn wá akínyìn, alẹ́ ni àárọ̀ ni gbogbo àtẹ́ bá wà, agara ò ní dá yín láṣẹ Èdùmàrè. Ìjà wọn mọ̀ wípé àṣẹ wà nínú ara rẹ, májẹ̀mú wà nínú àwọn ẹ̀yà ara rẹ o. Ẹ jẹ́ n sọ fún wa wípé àti èékánná ara àti irun orí àti tójú tó fi mọ́ irun abíyá àti irun ojú ara àti èékánná ẹsẹ̀ pátápátá ló ní àṣẹ tiwọn. Gbogbo wọn ló ní àṣẹ tiwọn o. Àwọn èèyàn máa ń lo àwọn àṣẹ yìí pàápàá jùlọ láti dèèyàn mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa ń lo àwọn àṣẹ ara yìí láti fi ìfẹ́ rẹ̀ sí ọkọ ọkùnrin àbí tóbìnrin. Bẹ́ẹ̀ àwọn èèyàn máa ń lo àwọn àṣẹ wọ̀nyí, èékánná ọwọ́, èékánná ẹsẹ̀, irun ojú ara, irun abíyá, irun orí, irun wá, irun mú, irun ojú tó mọ irun etí. Àwọn èèyàn máa ń lò ó, wọ́n máa fi ń ṣe àṣírí láti kó ìfẹ́ wọn sí ọkọ ọkùnrin àbí ọkàn obìnrin. Bẹ́ẹ̀ àwọn ìkà wọ́n máa ń lò ó láti de ọkùnrin àbóbìnrin mọ́lẹ̀. Ọmọ ìyá mi tí mo fẹ́ kó kíyèsí ni wípé ìwọ tó bá ní olólùfẹ́, bóyá ìjọkùnrin àjọbìnrin, ẹni tí ẹ láǹfààní àti wo fídíò yìí mo fẹ́ ta ẹ lólobó ni. Tó bá ti rí èékánná tó ní ọmú orí, irun abẹ́, irun abíyá rẹ wá, tètè fúra o, nítorí wípé ayé le. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá wọ́n máa ń fi eléyìí di obìnrin mọ́lẹ̀, pàápàá jùlọ àwọn ọkùnrin tí wọ́n bá jẹ́ ìkà. Wọ́n á gba àwọn nǹkan wọ̀nyí. Tí wọ́n bá gba irun ojú ara ẹ̀, kò síbi tóbìnrin lè lọ, yóò máa ṣe nǹkan oṣù lò ní dá àfi tó bá padà sọ́dọ̀ ọkùnrin ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ tó bá gbarun orí, àwọn èèyàn máa ń ṣe é débi wípé obìnrin ọ̀hún àbọ́kùnrin ni, àfi tó bá padà sọ́dọ̀ ọkùnrin àbóbìnrin ọ̀hún lórí rí ó tó pé, nítorí àwọn èèyàn máa ń lò ó, àwọn kan máa ń lò ó, wọ́n máa fi ń ṣàṣírí láti yí obìnrin lórí àbí láti yí ọkùnrin lórí. Eléyìí sì kọ́mọ sáàrin olólùfẹ́. Ọmọ ìyá mi tó ń láǹfààní àti gbọ́ mi, ẹ jẹ́ ká ṣọ́ra nú ayé. Àṣẹ ó wà nínú àwọn nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù. Ẹ sì jẹ́ ká mọ̀ nípa ìràwọ̀ wa. Ẹ jẹ́ ká máa wádìí ìgbésẹ̀ wa lóòrèkóòrè.
nítorí pé ìta àrínú ayé kò tó ń tà rí. Odò ayé ò ní gbé wa lọ. Ẹ kú dédé wòyí, mo nífẹ̀ẹ́ yín gan. I love you all. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n kọ́ni lóye, ẹ jẹ́ ká máa gbọ́.